pásítọ̀ kí lẹ kórúkọ yín. Peter Olúwa ló lè ṣe mí ìbá orí ọmọ yẹn. bó má gbé sí ìgbà tó bá dé Ìbàdàn tó má dé sí wọ́n ti Ọ̀tà. arrange tán mi ìgbà mi ìfojú kan wọ́n ti arrange gbé sínú apẹ. kí ló kọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kan sí. God has done it. apábò ló wà ní Ìbàdàn. mo sọ pé àpáta la wà àpáta nílùú Ìbàdàn àpáta. àṣà ìdìbò lápáta. wọ́n ti dé àpáta sọ pé along the road off Bembo Bembo ok. ó ní ẹran ara tó gbà ní ibi tí wọ́n ti pa Adijat pé kì í ṣe ẹran ara Adijat ẹran ara ẹ̀mí tí wọ́n pa ni wọ́n gé fún ẹ̀ ń bẹ̀. bóyá sọ fún mi nìyí. pé kì í ṣe ẹran ara Adijat pé ẹran ara ẹlòmíì. bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń rùn. wọ́n wá fún ẹni kó lọ fún èkejì ẹ̀ lẹ́kọ̀ọ́. ọkàn kékeré bá gbé ká. gẹ́gẹ́ bí pásítọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn ṣe tó dáa ní kí ẹ̀ mọ̀ fi ara ẹ̀ ràn ṣe. mo ti sọ ṣáájú ẹ dáríjì mi kò dáa Ọlọ́run dáríjì mi. ó tún gbà wo tó ti lu ẹran ara ẹ̀. mi ìlú oríṣẹ́ ò ní mo sọ yìí ẹ dáríjì mi. kí lorúkọ ẹ̀ dẹ́kan sí. Peter Olúwa ló lè ṣe mi ìlú.